But the streets, you wahala don't enter streets. Alabara go street. The body everybody get japa. Even when the boys they japa. Kilo deo, Nana boy again. Wahala no they come. Shade shoes is small oh. A boy do go wahala boy. Kilo deo, you two they fight. I'ma beru, ababeru. Toba sumo just say oh. A boy do go today. I never go this boy. I wanna be this way, power. A boy do go wahala. Shade oh shoes you. Baby mi, báwo? Ọmọ ṣe wà mí. Màá fún ẹ. Mo máa sọ fún ẹ. Màá sọ fún ẹ. Baby mi báwo ni? Ọmọ baby mo bọ̀ lọ, mo bọ̀. Wá, ọmọ wo ló sá wá ń bí ìsìn? Ọmọ sáwá sí ni má sọ pé kúlẹ̀ pólì. Níbo ló ti wá gan-an? Ó ní kúlẹ̀ pólì pẹ̀lú balẹ̀. Ọlọ́run orí wọ kúlẹ̀ pólì pẹ̀lú balẹ̀. Kúlẹ̀ pólì. Ó ti yé mi. Yíṣi mama, má wọrí. Ẹni bọ́ọ̀lù. Kúnlé àbíkí náà ti ń gborúkọ rẹ o. Ọmọ ni ọ. Alálẹ̀ ìlú yìí yóò jẹ́ kó rírì ó kọ́kè. Àṣẹ tí ò ní bá ọ. Lọ́mọ ọkọ̀ ṣoṣo, ògùn náà kan ṣoṣo. Ọmọ ìbò ni. Ẹ bá mi yorí mi sọ̀rọ̀ o. Àgbọ̀n o, ní tó ṣe yà mí lẹ́nu gan o. Béèyàn bá gbẹ sínú mi, wàláì kò ní kọsẹ̀. Ìwọ ọ̀rẹ́ yìí ó jẹ́ kàyéfì fún mi. Nítorí pé ó wọ̀lú lọ́sẹ̀ tó kọjá. Ó dé ayé ń jẹta, ó ní ń jẹun, kí n fọkàn balẹ̀. Ó sọ jù bẹ́ẹ̀ lọ o. Èyí ní ilẹ̀ òtí ìṣòro tí amọ́mọ́ mi wá bá mi. Kò kàn lápá kò sí kankan. Iye tó ń pè ní 10 million àbí kí náà ti ń pè o. Kódà àwọn ò sọ pàǹdálá. Olédùà ṣeun o, inú ọmọ ò ní jó wa o. Bóò ni? Ṣùgbọ́n ìyá àgbàlẹ̀ pa lówe. Oní àgbà tó bá lómi inú kí n pariwo. Báwo ló ṣe máa jẹ́ ìlú tó lọ́ba tó níjòyè káwọn kan máa ṣe bó ṣe wù wọ́n? Àwọn míì bí 10, àwọn míì bí 7, bí 5. Ẹ̀yin wá bí ẹyọ kan ṣoṣoṣo wọ́n fi dá yín lóró. Ìdí èyí tó kọ mí lóminú ni mo fi fi ẹ̀ta kún èjì. Mo fi wà ní ìlú lọ. Mo sì tọ̀, ó sì yẹ kí n tọ̀. Mo sì mú wa lóye. Baálẹ̀, ẹ ti kó láwọn tó máa sunkún ọmọ. Gbogbo wa, gbọ̀n tó wà ọ̀ ní sunkún ọmọ. Iná ọmọ ò ní jú wa. Baálẹ̀, kí n wá sọ̀rọ̀ kan fún yín lónìí. Iṣẹ́ ẹ̀gbọ́n àdúgbò ló gbé ọmọ yìí o. Ẹ̀gbọ́n àdúgbò kan ló gbé àti tutù. Ó kàn ya ọmọ páàlì ni. Òun kò ló gbé ọmọ yìí. Alálẹ̀ ìlú yìí yóò mọ̀jọ́ dáa fún ọ. Elédùmarè ó jọ dáa fún ọ. Bó ṣe lù ní ọmọ ọdún. Oríire ó kọ́kè. Kẹ́nu. Olórí. Bẹ́ẹ̀ yà wù. Kò ní ìdíwọ́ lọ túnra ṣe kó padà wá bá mi. Èmi àti arákùnrin ilé mi. Ìyálóde. Ó máa gà pólì. Ìyálóde. Ẹ kújọ́ mẹ́ta o. Ẹ ṣe kúlù yìí o. Ẹ dẹ̀ kú tọmọ balẹ̀ o. Tẹ bá wa mú wálé àdúpẹ́ o. Rísí bá ń gbé ṣé àwa fàlejò àlejò ńlá la gbà yìí o. Ìyálóde ẹ̀dẹ̀ kúlù. Àwa nìyẹn o. Ẹ lẹ́kùn gbogbo rògbòdìyàn olúwa yìí o. Thank you, my sister. Ẹ ṣe mo dúpẹ́ o, ẹ jẹ́ kú tọmọ balẹ̀ tẹ bá wa mú wá o. Adúpẹ́ iṣẹ́ Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Ẹ kúlù yìí o. Ẹ ní ṣiṣẹ́ ṣe o. Ẹ ráàánú gbà o. Gbogbo ibikíbi tẹ bá ń lọ ẹ máa bá láàánú pàdé o. Ẹ ṣe àdúpẹ́ kúlù yìí o. Ẹ lẹ́ a máa rí yín ṣé ò sí. Ìyálóde. Bàbá mi. Èyí ni mo wá rí. Ṣé kò lè o.
bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìdílé méjì ló ń jẹ olórí ọ̀dọ́ nílùú ìdílé Ayárísọ àti ìdílé Aboríṣàdé nídìílé Aboríṣàdé Akínwà Ahmed tó jẹ́ ẹ̀gbọ́n àdúgbò nídìílé tí ọ̀dọ̀ mi èmi náà fà sílẹ̀ láti jẹ́ olórí ọ̀dọ́ wọ́n fẹ́ kẹ́ tì mí lẹ́yìn kí n jẹ́ olórí ọ̀dọ́ ìlú yìí tí n bá jẹ́ olórí ọ̀dọ́ ìlú yìí ikọ́ máa ń ké bí okun yẹ́dẹ̀ máa ń ké bí ẹyẹ tí n bá jẹ́ olórí ọ̀dọ́ gbogbo nǹkan máa lọ nírọ̀rùn bí ẹ̀gbọ́n àdúgbò ṣe ń dà lóru bó ṣe ń ṣe gbogbo yẹn mi ò lè ṣe bẹ́ẹ̀ mo kàn fẹ́ kẹ́ tì mí lẹ́yìn tí bá tì mí lẹ́yìn kò ti tán àwọn obìnrin sì ń bọ̀ obìnrin ti gbó ń bọ̀ láti wá fún yín. a ṣe ìlú yàtúbà túṣẹ ìlú yóò ní dàrú baálẹ̀ náà ti pè wá ó ti ṣàlàyé fún wa ó ti ní ìwọ lọ́wọ́n fi tọkàntọkàn fi sílẹ̀ pé láti jẹ́ olórí ọ̀dọ́ àsìkò tó bá tọ́ fi ẹ́ sílẹ̀ yìí kó máa jẹ́ olórí ọ̀dọ́ àsìkò náà á tù á bà ìlú yóò ní dàrú àní rí wàhálà nínú ìlú yìí o gbogbo ìlú yìí gbogbo ohun tẹ́ bá ń dáwọ́lé nínú ìlú ló máa lọ sí dáadáa baálẹ̀ náà ti sọ fún wa o àmọ́ àwọn olóyè tó kù náà a ti fọwọ́ sí kẹtúbọ̀ lọ́rọ̀ àwọn olóyè tó kù. kó n bá lọ́dọ̀ yìí sí wọn lọ sọ́dọ̀ wọn. ẹ lọ rí ọ̀wọ́n náà o bá ṣe máa jọ ṣe àdáàtú àbá o. ẹ pẹ́ fún wa yálò ẹ pẹ́ fún wa bá mi káwọn bàbá tó bá dé ẹ ṣé o. ẹ káàbọ̀ ẹ ṣé o. Ìyálóde ọmọ bá dé ẹ̀gbọ́n àdúgbò a máa rí i. ìyá mi wẹ́rẹ́ náà ní ìpínlẹ̀ wọn Ìyálóde oyè olórí ọ̀dọ́ yẹn nílùú Ìkàlẹ̀ táwa yìí èmi ló tọ́ sí. baálẹ̀ ti sọ fún wa pé Kúnlé Poli ni ló máa jẹ́ olórí ọ̀dọ́. Ìyálóde ọ̀rọ̀ tí baálẹ̀ sọ yẹn tí baálẹ̀ sọ ní fún èmi ẹgbẹ́ àdúgbò ìdápadà ló sọ yẹn. ọlọ́wọ́ àwọn máa gbẹ́ ní tì. ọlọ́wọ́ àbáwá tó ní. àwọn làá máa jẹ́ o àwọn làá máa jẹ́. ẹ ṣàṣe. àwọn làá máa jẹ́ o. Ìyálóde ẹ ṣe sùúrù. àwọn làá máa jẹ́ o. ẹ ṣe sùúrù. ọ̀rọ̀ tí baálẹ̀ sọ ẹ ṣe sùúrù. ọ̀rọ̀ tí baálẹ̀ sọ títí ẹ̀ ló sọ. baálẹ̀ Kúnlé Poli wọ́n bẹ̀rẹ̀. ọ̀rọ̀ tí baálẹ̀ sọ Ìyálóde ẹ lọ tú wò. ẹja lọ ẹja lọ. kí ló dé orí tún dé fight ọmọdé bẹ̀rù àgbà bẹ̀rù tó bá sùn mọ́ ẹjọ́ ṣe àṣòro ẹbọ àdúgbò ti dé. àbẹ̀wò this boy àwọn ará ní kí sí wípé wà ó ẹbọ àdúgbò wàhálà ṣáde ó ṣùzì ó ṣùzì ó. Olóhùn Kúnlé Poli yàrá mú ìyá Kúnlé Poli. We are not give them a chance. Ìyá wa aláwù. Àwọn ọba Kúnlé Poli àbí kí ló ti ń pè ẹ́ náà Kúnlé Poli wo bí oyè olórí ọ̀dọ́ tó ń lọ nílùú Ìkàlẹ̀ yìí ọmọ ọba jẹ́ kí n sọ fún ẹ má gbégẹ̀ sí ẹgbẹ́ àdúgbò ló bá ẹ ta ọmọ mi nà wo bí èmi wá kìlọ̀ fún ẹ wọ́n ní kókó làárọ̀ fáadé tí kò gbọ́ tọ́lá bá ti fẹ́ bá ti yá ẹ jẹ ẹgbẹ́ àdúgbò ló bá ẹ ta ó ti gbọ́ nìkan ní kí wá wọ́ọ̀nù ẹ kí n sọ fún ẹ pé tó bá gbégẹ̀ sí wo bí iná máa jó ẹ. Wetin I dey call your name sef? I say you be Kúnlé Poli, wetin I dey call your name? Other story wey I dey hear from your mouth, other one na pass back. Obi See, e dey ground, no be say we no dey play, we no dey joke, we no get joy. We go give you woto. All this one, na like dey give you chance. Make just give us time. ṣe rí ẹgbẹ́ sọ pé ló No get time. àgbà tó bá lómi ló kò pariwo. ẹ bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n àdúgbò àbíkẹ́ tí ìpè ìgbéjọ́ ga yín bó ṣe máa ń nà. bẹ́ẹ̀ni tọ́tọ̀ bẹ́ẹ̀ni sọ̀hún níbo ayé àtijọ́ kò ṣayé sí gbàgbọ́dà láti mẹ́ta tẹ̀ nǹkan ayọ̀ àdà kò ṣayé gbà ẹ nìyẹn tó bá lọ ṣe kí ni ọjọ́ ọmọ wa jẹ́ wotowoto. Ìgbà ẹ nìyẹn ó nà é kéré kí ló pé ó pẹ́ náà ó nà Kúnlé Poli tó bá mú ìjà wọ́n fẹ́ orí yẹ̀pẹ̀ ṣá ìwọ ó kéré sẹ́gbẹ́ àdúgbò má lọ bẹ́ sí o má lọ wúwà ọmọ máa jẹ 2x2 ni o
ìṣòjú bẹ́ẹ̀ lọ fún ẹ wà lọ bẹ́ wà o tí ló bá dùn kójú. wàá gbọ́ o tí gbogbo igi bá ń pa nínú igbó kì í ṣe bí ìjàta ti yín o. kí sàgbéyìn bá pàràbà. ọmọ ọ̀dáwọ̀ náà ti gbé o. ìwájú ìwájú àwa nígboro àwa nípa àwọn ìṣòro agbónigbó. ẹ padà lọ́wọ́ yín fà á. No worry, guy. Tí bá mú yín máa squeeze yín máa mú yín máa jà yín máa pa yín. Láàárín àwọn òwò. Àwọn díẹ̀ sábà. Àlàyé yìí, nàí lè give am chance. Nàí lè give am chance. Wọ́n wà fún ẹ̀kọ́ ayọ̀. Ó kéré, ó small. Where your boys dey? Amaba. I don't pee yourself o. Èmi wá wọ̀n nù. Ẹ fi sílẹ̀. Ẹ fi sílẹ̀. Ẹ fi sílẹ̀. Ó kéré gan o. Èmi wá wọ̀n nù ẹ. Ẹ̀rù ẹ̀jẹ̀ rẹ lọ, ó kéré gan o. Èmi wá wọ̀n nù ẹ. O ti gbọ́ nìyẹn. Filẹ̀. Ẹ jà lọ. Jà lọ. Àlàyé Ọlọ́run ẹ ti tútù gan o. Ẹ ti tútù gan àlàyé. Mo mọ fẹ́ máa ń ṣe Ọlọ́run. Ó lè mọ́ bá ní kíní ìlú lọ́dọ̀ ẹ̀ gbé jáde fún ọ lẹ́yìn ọkọ̀ búlò kan nù. Ó mọ̀ fẹ́ kì í ṣeré Ọlọ́run. Ẹ ti tútù gan àlàyé. Ọmọ ọ̀dà nílùú yìí o, ẹ̀gbọ́n àdúgbò kan ń jà lórí mi. Gbogbo ọmọ gáréèjì àbí tó lọ máa gbówó gáréèjì nǹkan ló mọ̀. Ó kàn ń bàlù jẹ́ káàkiri náà. Ọmọ ti gbé olórí ọ̀dọ̀ fún kúlépòlì. Kúlépòlì ti wọ́n láfẹ́. Tí kúlépòlì bá tiẹ̀ gbà ó dájú. Ẹ̀gbọ́n àdúgbò àbí kó máa ṣe jàgídíjàgan káàkiri. Kó lọ máa gba èèyàn gáréèjì kó lọ máa jà kó máa kọ́ ọmọ àmúgbó. Ọmọ àmúgbó ló máa kó sẹ́yìn kò mọ̀ jù yẹn lọ. Kúlépòlì gangan la fẹ́. Kúlépòlì òun gangan la fẹ́ kó jẹ́. Ẹ̀gbọ́n àdúgbò ti dé. Àwa ò fẹ́ o. Àwọn ò fẹ́ o. Àwọn ò fẹ́ o. Àwọn ò fẹ́ o. Àwọn ò gbà. Àwọn ò fẹ́ gbàdúgbò ní ilẹ̀ yìí mọ́. Àwọn ò fẹ́ o. Àwọn ò gbà. Àwọn ò fẹ́ o. Àwọn ò gbà. Ìyálóde. Ìyálóde. Ẹ kú ojúmọ́ o. Ṣóòsì ò ta Ìyálóde ilé baálẹ̀ làwọn ń lọ báyìí. A fẹ́ lọ fi ìrònú wa hàn síbálẹ̀ pé a fẹ́ gbọ́n àdúgbò nílẹ̀ yìí mọ́. kódà kọ́ bá wa lé. Kúlépòlì la fẹ́. Ẹni sùúrù bẹ́ẹ̀ ṣe rí bí mo ṣe mú ìdílé baálẹ̀ náà la fẹ́ lọ. Baálẹ̀ ti fa Kúlépòlì sílẹ̀ pé òun la fẹ́ fi jẹ olórí ọ̀dọ́ nílùú. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó di ariwo kó di ogun kó dọ̀bẹ̀. Ẹni sùúrù ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ẹ̀yin ọ̀dọ́ ẹ ṣe sùúrù o. Ẹ̀kọ́ wa kọ̀ yẹ sí o. Ẹ̀kọ́ wa kọ̀ yẹ sí o. Kúlépòlì la fẹ́ o. Kí ló dé o? Ọmọdé bẹ̀rù, àgbà bẹ̀rù. Bàbá olóyè, báwo la ṣe máa ṣe nípa ọ̀rọ̀ tó ń lọ nílùú yìí síyàn nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n àdúgbò àti Kúlépòlì? Báwo la ṣe fẹ́ ṣe? Olóyè, èyí ti ọ̀rọ̀ náà. Rí wá níbẹ̀, ẹ̀gbọ́n àdúgbò yẹn, òun ìfẹ́ ń fẹ́ o. Torí náà tó lè máa ṣe jàgídíjàgan, àbọ̀tò èèyàn ìfọ̀ ọkọ̀ máa ń kó bá ìlú jẹ́. Àwa ẹ̀ máa sọ ní nákàtà ẹni, báà máa sọ pẹ̀lú baálẹ̀. Baálẹ̀ ti ní pé ẹ̀gbọ́n àdúgbò lè jẹ́ olórí ọ̀dọ́ o. Baálẹ̀ ti ní Kúlépòlì ní ká tẹ̀lé o. Ìpè Kúlépòlì lọ́wọ́ fẹ́ ń bẹ̀. Ọ̀rọ̀ baálẹ̀ dẹ̀ lèmi máa tẹ̀lé o. Nítorí baálẹ̀ ló nílùú, òun láláṣẹ ìlú. Aláṣẹ la máa tẹ̀lé. A lè tẹ̀lé ẹni tó jẹ́ pé jàgídíjàgan ló ń ṣe nílùú. Ọmọ ọ̀ta gbogbo gáràjì oríṣiríṣi náà ti lọ ń jà. A lè tẹ̀lé o, ọ̀rọ̀ baálẹ̀ la máa tẹ̀lé o. Abẹ́ ẹ ti gbàbẹ̀ tẹ́lẹ̀ ni. Abẹ́ tẹ́lẹ̀ kí n gbà. Ẹ ti gbàbẹ̀ tẹ́lẹ̀ o. N gbàbẹ̀ tẹ́lẹ̀. Èyí ẹ̀yin Kúlépòlì nífẹ̀ẹ́ rárá. Ẹ ti gbàbẹ̀ tẹ́lẹ̀. Tí ẹ gbàbẹ̀ tẹ́lẹ̀, ẹ ní pé ẹ fẹ́ Kúlépòlì. Ládùúgbò gudugudu méje yàyà mẹ́fà tó ti ṣe fún wa nílùú yìí. Wọ́n gbé ọmọ baálẹ̀ lọ. Òun ló bá wa mú padà sílùú yìí. Láì gba sísì láì gba kọ́bọ̀ wọ́n ti wá ẹ̀yìn náà ti pẹ̀lú ọ̀ràn tán wá ń gbowó ká mọ́lé. Wọ́n gbowó ká mi mọ́lé o. Wọ́n gbowó ká mi mọ́lé. Àjọ ṣojú wa nílùú. Àjọ ṣojú wa o. Àjọ ṣojú wa. Ọ̀rọ̀ baálẹ̀ ló máa ṣẹ. Nítorí aláṣẹ ni baálẹ̀. Ọ̀rọ̀ baálẹ̀ òun ló máa ṣẹ. Ọ̀rọ̀ yóò lè ṣe ọ̀rọ̀ baálẹ̀ ló máa ṣẹ. Ẹ ti gbàbẹ̀ tẹ́lẹ̀. Tí ẹ gbàbẹ̀ tẹ́lẹ̀. Ẹ ní yí ọ̀rọ̀ baálẹ̀ padà. Nítorí baálẹ̀ ló nílùú. Baálẹ̀ láláṣẹ ìlú. Tẹ wá yí ọ̀rọ̀ baálẹ̀ padà. Ẹ ti gbàbẹ̀ tẹ́lẹ̀. Ẹ gbogbo nǹkan tẹ sọ baálẹ̀ àgbọ̀ o. Baálẹ̀ àgbọ̀. Baálẹ̀ àgbọ̀ o. Wàhálà dé o. Kí ló
lódò ọmọdé bẹ̀rù gbàgbà bẹ̀rù. ọmọba yéé ni ìyá ìjọba mú ìjà ẹ lé kúlẹ̀ bọ́ọ̀lì dà kúlẹ̀ bọ́ọ̀lì ọ̀yà bọ́ọ̀tà wà kúlẹ̀ bọ́ọ̀lì dà abẹ́ ní ìyá ìyálàyà ó máa bọ̀ kúlẹ̀ bọ́ọ̀lì mo fẹ́ rí ẹ wọ́n náà wọ̀ ẹgbẹ́ àdúgbò dé bá lálejò ó ní ìwọ ní kúlẹ̀ bọ́ọ̀lì ìyá ẹ ọlọ́mọ bọ́ ti yá ìjọba ọmọ ẹ ti sá lọ àbí ẹ bọ́ọ̀gọ̀ yẹn kọ́lẹ̀ fi ẹ fà wọ́n jẹ kọ́lẹ̀ fi mọ̀ pé ìyálàyà ọmọ kọ́lẹ̀ mọ̀ pé ìyá kúlẹ̀ bọ́ọ̀lì ìyálàyà ìyàwó ẹ̀bùn ẹ̀rìsì àmàbù ìyá ẹ̀kúlẹ̀ bọ́ọ̀lì àmàbù ìyá ẹ̀fà ìyá ẹ̀wọ̀ bí fábọ̀ àkọ́kà àbáyé ẹ̀tùtù ẹ̀wọ̀ bí ẹ̀tùtù àfi pàrókò fún ìyá ẹ̀ kúlẹ̀ bọ́ọ̀lì tó bá ti tó bẹ́ẹ̀ ìyá ẹ̀ ọlọ́run àbójú ìyá ẹ̀ jẹ́ ẹyọ bọba ẹ bọ kọjọ ṣẹlẹ̀ ẹ fi màtáyẹ lẹfẹ mi kúlẹ̀ pọlì ó bẹ ni ó kéré gan ọmọ ìyá mi jàmù ẹ fi yẹlẹ fún mi kúlẹ̀ pọlì máa tẹ àbújá inú lẹ́yìn máa rí yálàyà àwọn ọmọ óyà starboy liti akọ let's go. Let's go. One on one, having parago for ya. Diva. Everybody get japa. Even when the boys they japa. Kilo deo, Nana boy again. While I know they come. Shade shoes is small. A boy do go warugo wala boy. Kilo de only two they fight. Ọmọdé bẹ̀rù, àgbà bẹ̀rù. Tó bá sùn mọ́ just say ah. Oh, ẹ bọ́ àdúgbò ti dé.